born in the month of April, mostly on the 25th of April. Was cute and pretty with black beauty, usually born on the 25th of April. Today is 25th of April. Happy belated birthday to you, Ebony Láyínká Tòkunbọ̀. Ìlẹ́wọ̀ aláyèrè èèyàn pàtàkì láwùjọ Ebony ọdún rẹ̀ lẹ́kan sí lónìí ò wà ní fọdún eléyìí ṣàṣemọ̀ ọlọ́dún báyìí ní sápẹ́rúwé àtẹ̀pẹ́ báyìí látẹlẹsẹ̀ tẹ̀nà wá pẹ́ bí wíwọ́pẹ́ ti ń pẹ́ òun ò ní bá wọn kọ́jú kù láṣẹ Olódùmarè. Mo ṣe bí Ìlọrin ìlú bàbá tó bí ọlọ́mọ jẹ́ kúkú bọ́ rẹ̀ ìlú Ìlọrin kí lọ́ọ̀rẹ́ kí ọ̀ dáadáa. Ẹ̀yin lọ́mọ Ìlọrin Àfọ̀njá ẹni ń dùn ju iyọ̀ ìlú tóbi tó wọn ò léegun ẹṣin léegun yín kọ̀ọ̀kan lóru bẹ̀. Ìlú tá a fi kálámù dá wọn lẹ́kùn à ń ṣe kọ́ńdúkọ́ńdú àìlú lágbàdì wọn ni kí wọ́n kí o ẹni Àfọ̀njá bá torí lọ́rùn òkú kéré sàó lọ́tún amọ́yà ló ṣe é ló máa fi kéwú gbẹrú ọmọ àfàdúrà tọrẹ mọ́ wá gbọ́ bó ṣe wá lé sínú ọdún rẹ lónìí àlékún owó àlékún rẹ ní kíkún òun ìbàlẹ̀ ọpọlọ rẹ yóò fi jí ìdí rẹ o. ajolówó ayórí ajé òkèrè òkò délé ò tó bá lù yóò mọ̀ ju fún ọ wá gbọ́ ọ̀nà kì í dí mọ́jọ́ kó má yọ ọ̀nà kì í dí wóró kó má là ọ̀nà kì í dí mọ́ o. ayúnláyún pọ̀ báyìí lọ́pọ̀ wọn ni ẹni tó bá yún ló mọ̀ bọ̀rẹ̀ orin báwọn faṣọ pépé rọpò ọba ìsòsì ní sọ lọ́jọ́ láṣẹ ìbàdàn gbọ́ kó wà ní rí kó ọmọ òní ní kúlẹ̀ wà dàgbà wà dògbò wà fọwọ́ pàwọ́ bẹ̀rẹ̀ wà fèrè kíjó ìgbà ọdún kan ni.